wo Quran chapter 2 to wa lo yen na e si Quran 2 verse 190 Quran 2 verse 190 n to gbogbo te kan ate kan erin to bi jeje la no mi wa su ti e jeje ko ba yan ja ko ba fa wahala o kon ni olorun kan ni e ma sin o o da igba ti mo de chivade ne kan ni jejo to be si da wahala le pe mo ada loru ti mo so ni pe gbogbo te se church ko la ko le ko ko de se ni kan nu to je le si mi pe lo mo gba mo wa ko wa lo be si de o gba on to gbe to wa pe wa da rugboro oya e banka lati 190 e gbo on to bi wahala gangan yon ka me islamu e ja o e se alafia ni to the core iro to ma pa mo iro no ma pa anobi muda sowo otun quran sowo ti iro no pa jesus lo se ru e ko ja anobi jesus beli ni o kilo wi e pa awon ti n ja yin logun fun abo ati igbega esin alao e wa o e je o quran yen no ẹgbẹ́ àgbà náà àbúrò nǹkan lẹ́ẹ̀ka ni 190 2 verse 190 ẹgbẹ́ o ìfura wà o Quran 2 verse 190 ẹ pa àwọn tí ó jà yín lógun fún ààbò ẹjẹ adákẹjọ ẹ pa àwọn tí ó jà yín lógun fún ààbò àti ìgbẹ̀san aláwù kí ẹ sì má ṣe tayọ ẹnu àlà jájúdájú kò nífẹ̀ẹ́ àwọn tó yorùbá tán lò yí wọ́gàn ó wọ́gàn ń bọ̀ náà ta ló translate ẹ̀ náà yorùbá tán ọ̀n lẹ̀ pọ̀ ni fẹ́ wo àbúrò ẹ̀mọ́ mi kàyé Quran tí wọ́n gbé dá àbúrò ẹ̀mọ́ mi kàyé lo translate ẹ̀ ṣẹ́rí tó ń tú ṣé báyìí à ń ṣe lọ nìyẹn rárá báyìí à ń ṣe lọ kọ́ nìyẹn o ṣé yóò bá eléyìí ẹgbọ́n tó ń tú táwọn àáfàá tú kọ́ tó bí yàrá yàrá yìí má. 190 kí ẹ sì bá wọn jà bẹ́ẹ̀ni ní ojú ọ̀nà ọlọ́run ní ojú ọ̀nà ọlọ́run àwọn tí ń bá yín jà àwọn tó bá kókó gbé jà wá ṣùgbọ́n kí ẹ má ṣe eré kọjá ẹnu àlà ẹyin náà bó ṣe tú dájúdájú ọlọ́run kò fẹ́ràn àwọn tí máa ń rí kọjá ẹnu àlà wọ́n á máa ṣe ìyá pé ibi tó wá ṣe wàhálà nìyẹn o irú àwọn tó wà yín sí wọn ò kéwu so translation la ma ka ọlọrun ló sọ pé kí lábáwá ẹ wà bẹẹni àbágbà kan gba ìlàdàdà tí wèrè kọgbọ ni ẹ sì kìlọ fúnra àbúrà ẹ mọ mo kìlọ fún o mo rẹ ti báàdì kùránì tipẹ́tipẹ́ a tún bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ màá tún bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ bàbá ara ẹ mọ ìbàdàn ẹjẹ tó ga tó wí ó ní ẹ pa àwọn ẹni tí àwọn tí ń bọ̀ ẹ pa àwọn tí ń jà yín lógun fún ààbò ṣe tó lọ́n sọ nìyẹn àwọn tó ń jà yín lógun fún ààbò irọ́ ló pa o ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn o tó lọ́n sọ ni pé àwọn tó bá bá yín jà ẹ bá wọn jà kódà tó sọ bẹ́ẹ̀ wọ́n ti lé wọn kú òlù wọ́n ti lé wọn kú òǹlé wọ́n ti lé wọn kú òlọ́nà wọ́n lọ́wọ́ á ní ẹ̀rìtàlẹ́tì lọ́wọ́ àwọn àwọn náà ní ìrọ̀ ọ̀ ṣẹ̀ lọ́ọ̀ṣẹ̀ oríjú yìí àti lọ mo lẹ ti kọ̀ndẹ́mù kùránì yẹn mo lọ bá nígbà àgbà tí mo rí kùránì yẹn mo lọ bá mo ní ìwèrè ló tú o wà lórí youtube ìtúkùtù ló tú o òun náà ló tú pé ọlọ́run fi ẹnìkan rọ́pò ẹnìkan irọ́ ló ń pa o irọ́ ńláńlá ni so n tó bí
ogun ni yen amara kan mo fi han camera no bi ko lo bere ogun in to be 920 te go ka ni yen alquran eleyi sin ko nse ko nse fake itumo eni o da itukutu lotu se pe labawa me labawa yato rara labawa yato rara rara itumo ni o yato e se e ja se bayi e ko ma gbo tone yen lasan se pe mo so e ma gbo tone ba kalabawa ko wa kalaba ti won na wa qatilu se pe wa qatilu fi sabilillah ehe alladina yuqatilunakum wa la ta'tadu inna allaha la yuhibbu almu'tadina to kale ko si kokon gbo bo se lo gangan wa qatilu se wo se so fi sabilillah fi sabilillah allazina alladina yuqatilunakum wala ta'tadu wala ta'tadu e ma ko inna allaha olohun la yuhibbu almu'tadina se wo se so o ye wa kalaba ti e na kalaba e wa qatilu fi sabilillahi fi sabilillahi alladina alladina yuqatilunakum wala ta'tadu wala ta'tadu inna allaha Allah la yuhibbu al-mu'tadina chetinisi egbogbo yato translation lo da ara re mi to lo fi yo awa niyan bibeli ni oni yen chetinisi babari larbawa nsa babari se o ti sisu wala denu wala deni yen se wo si ato be mo se ri gangan ni yen imrani bi re temi kilo ni tabi je christian